ebi tele ko tin sun eku on le lerin ma tin ni lo ma tin rerin oro ni Nigeria ti wa di bo lo ya mi bo se konile lo kan alejo nibi ti awon gbajugbaja awon osere ton loruko ton le kan ni ile Nigeria ti won tin tele bo lati nobu ibe lokunu ti jade o to tin gbe awon to ba Nigeria je to tin gbe won sepe e gbo di e ko berin di rara laro yi eren ko lo bade ti a ba wo ran ta ba soro ta kan dake a fe ko baje ni o aye Nigeria ti baje gan o wa jokunrin ni o sobirin ni o somode ni o sagbalagba ni to lowo si biru be se baje dele ni aye ti won na o baje tomo tomo ni gbogbo to contribute si ilu yi taye ilu fi baje debi to baje dele aye won o baje tomo tomo ni Nigeria ti baje gan o ti baje gan mi ti e mo pe aspect bayi loku to si better ekiwani wala tawa tara titititi tan se we are not citizens of this country and shomo lu yi foreigners ni wa oro ni egbon yin ibere akoko ni pe se looto ni aye Nigeria ti baje ati pe se looto ko berin di rara laro yi ba Nigeria je pelu pelu erin ko lo bade oju lowo omo Nigeria ni wa ni tutu ti a ba wo ran ta ba soro ta kan dake ka to wi ka to fo Yemi Solade not to jade o eye mo pe ipe ti Okunu se longongo se fun gbogbo awon to lowo to ni ese si bi Nigeria se poloku mo so adun mo mi te ba le bo ohun ti o nkan fun ara re to so we mo fe panupo pelu brother mi Wale Akorede ti mo ri video e laipe emi na so wipe o se Yoruba ni o se Igbo ni o se Hausa ni o se awon eya yoku ni ti won pe ran Nigeria ti won se joba ilu Ibasu Basu bo se waye ta wo towo wo le tenu mo gbogbo won lo ma ku sibi ti aso won ni gbe wa won ma ku ti oruko won ma pare ninu itan orilede ni nitori ato siru ya ta nje te ba ro bi pe won se gbadun leni eyin kon darapo mo won jo nsajoyo ni se ri dugbe dugbe to nbo loke to ba ma jalule o di gbogba lo ma jasi sugbon awon lo ma sakolo ba kolobaju o si rin won ni ko ija won je o ku die awon oro ni e ti gbo lenu awon fun tarige ilere orisha ilere orutage mekeje brother mi Wale Akorede ti mo ri video e laipe ati Yemi emi na so wipe se looto ni pe awon ko se Yoruba ni o se Igbo ni o se Hausa ni o eje ba mi o se awon eya yoku ni ti won pe